alafi olorun ba ko ma ba alagbole e ka ro e ka san e ka le ni agbole Ewenje Ben worldwide in conjunction with Yabasira Abai Sunset Alilo Makoko oruko mi ni alajo omo dagba Ewenje mo ni kin fi asiko yi kin fi se fi ko wa ni eko kekere kan ni ori eto yi eko ti mo fe ko wa na le ni o ni eko bi a se le ri anu ati ilosiwaju Olorun oba lo ba ti o ni an lodo lo ni lo siwaju lodo ṣugbọn Olorun fun awon asayan eyan pelu awon igbiyanju kekeke ti won ma nse teyan le fi raanu sharing ti mo fe so leni ki se to gba ohun ti o gba oro pupo e je ka lo wa iwe isawori pepe ojo ka mu iwe isawori pepe yi ki a lo a wa mu ewe onitikuti ka mu papo ta ba mu papo ta ba lo tan e je ka fi iyere kekere kan si ka wa fi se eja aro ka ge si meta o lepo oniyo ta ba ti se tan ka sadua ka je ki olorun ba ko je ki o ba lara mu e wa lo ba mi subscribe ke lo comment ke chat pelu wa ke de like ki olorun ba ko wa pelu wa e seun.